Ẹ̀rọ wà lọ́wọ́ torí ọlọ́run. Ẹ̀ẹ́dìrí wà láwo. Alábàmúsà. Láìláìlàlá. Ẹni kẹgbẹ́ kò. Láìláìlàlá. Aláwù. Láìláìlà. Ọlọ́run gbogbo jágbajàgba rádaràda ìdààmú ayé mi Ọlọ́run bá mú lọ nínú owó ìbámu. Aláwo láìláìlà. Gbogbo orílẹ̀-èdè pátá tí ń bẹ lórílẹ̀-èdè pátápátá Ọlọ́run kọ́ mọ́ bá ro owó ìlọ ibi tó bá sọlẹ̀ sí ìfẹ̀mí wọn rúbọ fórílẹ̀-èdè. Aláwo láìláìlà. Aláwo. Láìláìlàlá. bí wọ́n ṣe mú nǹkan èrè ayé wọn àánú ayé wọn káyé ó mú jẹ o. Aláwo. Láìláìlàlá. Ẹgbà owó rèé o. Ṣé ìyàwó ọ̀rẹ́ mi o kẹ́lẹ́ máa jẹlé àrùn channel lélẹ́yìí o kò clear channel burúkú lélẹ́yìí. ní sùjá ibẹ̀ lè kan ṣé ti máa fọ́ lójú ṣé mo di létí ni. kó dẹ̀ wá yé mi ẹ jẹ́ má bínú babeléso ṣé pẹ́sì máa ń gilẹ̀ wà ní ẹ bá mówó pé gbogbo òṣòro ayé wọn. irọ́ tí gbogbo òṣòro Nàìjíríà wọ́n níbi tá a bá lè sí ní ká fi tọrọ pé kọ́lọ́n bá wa gbogbo ogun. ọ̀rọ̀ epo àbí. gbogbo ogun orílẹ̀-èdè pátá kọ́ mọ bówó ńlọ lápò yín. lápò ọ̀tá ni ó dà o ẹ tó na ayé o ẹ tó na owó ìyá náà dá padà fún o.